Ah, iku doro iku seka. Iku meni rilo. Kama Adebayo ta mo si sake. Ki Olorun ba laanu ko bo ate won sa fe fe re. Ibi siku sake la wa bayi o. Eyin bi mi eni ta nje sake. Awon ni gbajugbaja osere ni ti gbogbo aye mo ka ilu mo ka ni won ogbon tarigi ni won ta ba soro nipa ise theater ta e ba gbagbe ni akoko ti awon yin kan kodri jade awon ogogo akin ola aya awon akoko won yin la won na jade iyen sa ke kambo ta won na osere theater ta ba tun wa pe won ni oni muto o tun leto o itori pe ore timotimo bayi ni won je si mc olu omo won tun je kan gbogi lara awon ti won jo seto nilu eko sake kamoru olorun ba laanu ko dele fe ni re o aba gbogbo ebi ati ara aba won kedun aba won iyen isbiu olorun ba laanu ko duro ti won ko ma je ko duro ti won leyin iku baba won se mo pe ajeru po sonu isbiu okan lara awon omo ti sake kamo bi ni o si je gbajugbaja adere posunu ohun na le n woye o ibi isiku baba won olorun ba laanu ko dele fun won be awon ni theater aba won na kedun o be latori agba egbe oni theater iyan Adebayo Salami oga belo madam saje ogogo gbogbo yin pata la ba kedun feti abalogun belo la fe ka eh olorun ba laanu ko dele fe ni re mc olu omo abayin kedun koko saria abayin kedun mustafa sego gbogbo yin pata la ba kedun tori pe amo pe wole wode ni sisa ke kamoru olorun ba laanu ko dele fun eni re o tori pe ile aye yi ohun ti kaluku ba se lo ma gba o ba se wa ni kokan ni ba se ma pada ni kokan ni ki olorun ba laanu ko je ki emi awa ta wa laye olorun je kemi wa ogun eni to ti lo olorun ko saforije fun won o ti gba.